Olá,
lọmọwọ ríwá ọlọ́run tó jò lẹ́ẹ̀tì ó ní kí pẹ́tẹ́rù lọmọwọ rẹ̀ ẹ̀wẹ́ wọ̀ lọ́run nínú ohun tó fọ́ ní sinmi rẹ̀ ẹ̀gbọ́ báwo lowó ṣe dénú ẹ̀ẹ́dá báwo ló ṣe mẹ́ya tó máa lówó nínú àdìtú elédùmá rè àṣírí òtún rí alátìlẹyìn abániṣe ọba tí ń dè mí ni. Ẹni tí ò mọ̀ kò mọ̀ nkankan ẹni tó ṣẹ́ ọ ó ṣọkara rẹ̀ nìkan adánitán bí rẹ ò sí di dodo ń dá wà olórúkọ ẹgbàgbé jẹ. Ajẹ́ ti ẹ ẹgbẹ̀rú àwọn kò tó yan owó lẹ́mọ̀jú bá ẹ. Iyì ọ̀la ogun ni fún ọ. Ọlọ́gbọ́n nínú ọ̀gbọ́n. Agbára àti bàjẹ́ ti ẹ ẹgbẹ̀rú àwọn kò tó yan owó lẹ́mọ̀jú bá rẹ. Èmi ò sọ̀rọ̀ iṣẹ́ agbára rẹ̀ o. Èmi aróyìn ọ̀la orúkọ rẹ̀ tó lógo.
majemu mi isho jenjo jenjo ijo ni majemu mi isho jenjo I'm gonna go
nu o kuku si pe o ti won ko mo ruko jesu abi fe yanu re e je ka foro lori ro won lowo mole mole Shama we, I'm a way. Holy lady, I'm a soul. I want you, mom. I'm a way. Solo
si kun akunya igbiyanju wo lo ti sejeje ti ojo rawo iwa na ti sebu ayera ye lo ni so fun o pe gbiyanju re o ma se sore ipojo mi o le daje olorun mi ti de mi o le daje gbo ara ile gbo ero ni egbo mi o le daje ti family ni koko lore yi o mi o le daje fun many generation mani yi o mi o le daje ah o fe pona nla yo more ha se to laye Abraham o si e meje agbara olorun ko wo kiku ara re tabi ti sara aya re bibeli so ko gbagbo pe ni to se le olohun ti to ni o nfogo fun Jesu oba ilo hun se la kuku idaduro re ohun ku sọrọ ni on to tun mo si pe o duro de olorun o ni pe o fi igbagbo duro ninu oro atadua ani to ku o duro Abraham duro de olorun olorun si yo si igba ti ya di 90 something Money malaria ni grandma bere sin sito asu keni asu keji grandma bere sin sito so possible aye pari o iya to ti won menopause o bawo lo se pe lo yin grandma video sugarin e grandma sito lati gba yen na ti mo parugo ojo ti de sugba ko to de se gba pe won ti dogbo ko si aye raye so pe ye ko ni mo so o ti mo ba ti pinu ninu ete mi lo ma se eru olorun ba mi eru olorun ba mi o ohun to ba ti kun loko re ko seni ko ni ti eru olorun ba mi eru olorun ba mi o ohun to ba ti kun loko re ko seni ko ni ti duro gbogbo ti to gbo mi ayera ayera we si o o fe gbo na seni Isaki hey ile ya meji la wa duro ileri ti baba ti se ninu aye re we come everywhere ah ase olorun fe gbona nla yo o fe gbona
gbogbo eti to n gba mi pata kilo n ti gbagbo re o gbe adani waye ran mi si o kilo se wi pe o ti delete e ninu ero le pe iyen ko le bo si mo laye aye aye ran mi si o e gba lorun gba fese yin mu le e gba won woli re gbo o e o si se lasaru ore jesu o sai so sugbon o jesu si le akiri sore ni ibi to ba wa kan ba tin sugbon eni lo ma wu Hey, I point to all of them no more. Go out the big pages, so simply let it go, push your alarm fire. What a tea, Jesus, to tea. Honey, go simile. What will I say? ODB, Bojio. One walk it. Oya rugo ojo leyo won wo sale oya jesu leyo titi to fi de bi oku lasaru won si opada sile won ti aro titi baje nde ati e bale de loni o sọ pé ká ní mo ní ẹni ní ọ̀rọ̀ mi báyìí lọ́jọ́ láì gbogbo ẹ̀yìn tẹ ní ìdí fún àwọn kò ṣeéṣe yín gbọ́ pé gbogbo kò ṣeéṣe rẹ síwájú ọlọ́run jíṣẹ́ olúwa fún ọ̀nà ọjọ́ kìíní o jésù sí ilé ọjọ́ kejì jésù sí ọjọ́ kẹta o jésù sí ilé wọ́n ti gbàgbé ó dayé àtúwá nígbà tó wá dọ́jọ́ kẹrin arúgbó ọjọ́ yọ ajínde àtúyé yọ. Olo máa jínde, o máa jínde, wọ́n ní lájínde ìkẹyìn o. Bí Jésù ṣe gbọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní pé àwọn ènìyàn. Lásàrù, ọ̀rẹ́ wá sùn, ó ti yá o. Ẹ̀jẹ̀ lọ jí. Gbogbo wọn ti ń fọwọ́ tọ́ra wọn. Ó fẹ́ lọ́jọ́ òkú tó rù ẹja lọ wo ìyá lọ́kájá ẹja jọ lọ wo lọ àmọ́ a máa tú ẹja lọ wo lọ. Ẹ̀rọ ti wọ́ Jésù lẹ́yìn bàbí ó báwọn èèyàn ṣe dúró lórí ọ̀rọ̀ ayé ẹ̀ pé a máa wò bóyá Jésù yẹn yóò sàn ọ́ láyé. Ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ mo fẹ́ kó o da ìgbàgbọ́ rẹ mọ̀ tó lè mi ló ṣe débi òkú lásánù ọlọ́lọ́run mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o ń gbọ́ tèmi mo gbàgbọ́ pé o máa gbọ́ tèmi nítorí àwọn èèyàn tó dúró ní ìdúró ẹ̀sìn ó yá wáyìn bàbá lóko ní ọmọ gbogbo etí tó ń gbọ́ mi pátá. Ó ti wà mọ́ sọ jáde rè gbogbo ọjọ́ tó ti pẹ́ ó yẹ bẹ̀rẹ̀ sí ní dìde níbi tá a yín mọ́ ẹ bẹ̀rẹ̀ sí ní dìde náà.
aye ki oba ogo ko wole wa ta ni oba ogo olorun to le ni agbara ni o Ogo ti o fo un fe fun Olori alanu ayan mo ta na si omo gbodo jise lowo lowo Na sanwo Jade wa Eh Aye la ye fe ko ki ise Jesu Ise yanu iroyin e kan lo gidi gan Iwa na gbo mi Eti ta ran mi si lowo Lasaru aye re fe ji Na sanwo Jade wa Oni agbeso oku lara re E ka jona Aso ase danu lara re Gbogbo enja bo sile loruko baba loruko omo loruko Olorun emi Oni e fa irun kuro lori e Eh alaye ni e fururu ayo ale Oya e wo laso oko Ayan mo re ta ran mi si lowo lowo Agbe aso ogo wo Aso igbesoke aso idinila gbogbo eti to npo mi gbogbo ti se bi lasaru loruko baba loruko mo loruko emi mimo lasaru ori ise re lasaru aye oko re lasaru aye omo re o jade aye re ni o bere si ma lu lowo Si ma yo geni ti lasaru aye ti ji Ma sa joyo beni tolorun ti gona layo ni Wa wa change orin e o ti gona mu layo Ani o ti gbanu layo Olorun ti gbanu layo lori aye mi o O ti gbanu layo He has come every way. He has come every way. He has come every way. All glory to you. All glory to you. All glory to you. All glory to you. Glory to you. All glory to you. Gbogbo ogo fun oruko re. All glory to you. Aye aye ti wa gbogbo ogo. All glory to you. O ti gbogbo layo. O ti gbogbo layo. Olorun ti gbogbo layo. Oh,
sa igboran lo fi bo si pape obirin Joseph toju e ni ran re sese ani o toju e abe aya poti fa logo ibarasi ah toju re mo jo to tori be lori su iwa She's very.